ṣe kọ́kọ́ èyí tí wàá wò kì í ríyàn òfin tá a bá rí ọmọ ọdún méjì tó bá jù wá lọ bàbá la máa ń pè èyí lè máa ń ka bàbá kún pé kíní kan àwọn míì ti fẹ́ máa rí bí ẹ pé mi ń sọmọdé o àmọ́ yẹn mo láìkì Paso ni mi ń ṣe kíni mi ń sọmọdé ìwọ tó bá ti rí pé mo ń pe Paso bàbá fẹ́ máa wú sí mi faraba ojú Paso mo ti sọ èmi àti Paso jọ wà ní o jọ láti 32 years 1993 mo ti wà pẹ̀lú Paso o ò lè máa fi kó Paso máa ẹ̀ ń tà mí o wọ́n tó bá jẹ́sẹ̀ tó bá gara sí mi ojú Paso mo ti sọ yìí mò ń pọ́ Paso bí gbègbè lẹ́yìn Paso mi ìlú lẹ́yìn Paso àwa lákùnrin ní ìlú ti wá ni ẹni tó bá fààyàn lọ́wọ́ ọ̀gá ẹ̀ ni bàbá ẹ̀ ni Paso jiyàn pé Wasiu Ayinde bàbá òun kọ́ èmi náà jiyàn pé Paso ṣe bàbá ẹ̀ tí a máa take care for granted pẹ̀lẹ́ lákọ ó lábo àjọ ń ṣe náà ni bàbá rẹ ni tẹ́ẹ̀rì yẹn olóhùn sọ́kọ́ àgùntàn ọ̀gá mi ọrin gbẹ́tọ̀ ọ̀gá mi gbẹ́tọ̀ jókòó tí bàbá rẹ gbẹ́tọ̀ kó jókòó tí bàbá rẹ ọ̀gá mi. orí tó gbà tí ò tí tò. wọ́n náà sọ pé orí tó gbà tó ti tó tó ń gbé ní ẹ̀sọ́ tó ń ṣàánú. ọ̀gá mi òní kò lè ṣù lọ́nà. kọrin fún bàbá rẹ. àwọn pé àwọn ìwé yẹn pọ̀ ó pọ̀ gan ẹni pé ẹni bí pé kò yẹ kó lọ bẹ́ẹ̀ ẹ̀kọ́ rí bẹ́ẹ̀ ẹni láti rẹ̀ sìn ilé Ọlọ́run làwọn Kábà ó ti wá èmi tó ń bẹ̀ ẹ̀yin náà ló ń bẹ̀ ẹjọ́ bó ṣe ń bẹ̀ ni pé kì máa sọ ẹ̀yin fans tẹ̀ wá ń tà ẹ̀yin ló ń bẹ̀ ẹ̀yin ti táyé náà ẹ̀ wá bẹ̀ ẹjọ́ confam òun náà ẹjọ́ kó lọ sọ Paso ni wọ́n wá bẹ̀ bí ẹ̀yin fans làwa bẹ̀ ẹtìkẹsì so bóyá ń bẹ̀ ẹ̀yin ti Paso kẹ́ má bínú ẹgbẹ́ tá a láyé sọ pé ẹ̀yin ti táyé má bínú bàbá àtọmọ náà ni àgbẹ̀yà náà.